Gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ ká gbóṣùbà ràbàǹdà fún ẹgbẹ́ Oòduà People's Congress Reformed lábẹ́ ààrẹ wọn nílẹ̀ yìí àti lókè òkun, Ambassador Dáre Adésọpé. Ìmọ́lẹ̀ Oòduà, wọ́n mà tún ṣe bẹbẹ o. Ṣé ọjọ́ ti pẹ́ tí OPC Reform ti ń pariwo pé ààbò ilẹ̀ Yorùbá àti gbogbo agbègbè rẹ̀ ló jẹ wọ́n lógún. Ikọ̀ OPC Reformed ẹ̀ka ti Ìmẹ̀kọ-Àfọ̀n nípínlẹ̀ Ògùn lábẹ́ gómìnà wọn Ọlá Ẹgbẹ́ tún kó àwọn Fúlàní bí ọmọ yọyọ. Olobó ló ta wọ́n pé àwọn Fúlàní wọ̀lú, lójú ẹsẹ̀ ni wọ́n tọpinpin wọn. Àwọn Fúlàní náà tún ti pàwọ̀dà, wọ́n ti wọṣọ míì yàtọ̀ sí èyí tí wọ́n wọ̀ wọ̀lú, ṣùgbọ́n gbogbo akọ tí alákàn ń ṣe ó padà forí balẹ̀ fún omi gbóná ni. Ẹ̀yin náà ẹ gbọ́ báwọn OPC Reform ṣe ṣàlàyé ọ̀rọ̀. Àwọn suspect ti ẹgbẹ́ OPC Reform ti ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ-Àfọ̀n tí a kó ní òní ọjọ́ Monday ọjọ́ kìíní oṣù kẹfà, àwọn nìwọ̀nyí. So ọ̀tọ̀ ni àwọn ọlọ́kadà tó kó wọn. Àwọn ọlọ́kadà tí ó kó wọn, aṣọ tí wọ́n kó wọn mọ́ ni àwọn eléyìí tó wà nílẹ̀ yìí. Gbọ́ Bíríkìṣì, ìgbà tí a gbọ́ information wọ́n ní wọ́n ṣì ń jẹ aṣọ. Ìgbà tá a dé ọ̀dọ̀ wọn, aṣọ tí a bá lọ́rùn wọn leléyìí, tí àwọn ọmọ OPC Reform tí a bá lọ́rùn wọn òun leléyìí. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣífìlẹ̀. Ọlọ́run wá sí ọjà Ìmẹ̀kọ là ń wàrà pé wọ́n dẹ̀ àwọn yìí dẹ̀ lọ Anglo. Ìran Yorùbá ẹ má sùn o. Lóòótọ́ ni Adésọpé, ọ̀gá àwọn OPC Reform ti ṣèlérí láti mójútó ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n gbogbo wa lọ̀rọ̀ ààbò náà kàn gbọ̀ngbọ̀n. Bí ẹ bá rí nǹkan kan, ẹ sọ nǹkan kan. Bí ẹ bá rí ẹni tí ìrìn ẹsẹ̀ rẹ̀ mú ìfura lọ́wọ́, àbí ojú tí ẹ ò kì í rí ní àdúgbò yín ni ẹ wá ń sábà rí káàkiri, ẹ pe OPC Reform sórí nọ́mbà yìí 080 35 01 36 00 080 35 01 36 00. Adésọpé tún gba àwọn ọba aláyé ilẹ̀ Yorùbá níyànjú wípé kí wọ́n ṣe gbogbo ohun àmúyẹ láti ṣètùtù sílùú, kí wọ́n wí fálejò kó lọ, kí wọ́n ti ṣaṣaragbàgbó. Káríkà tí gbogbo àwọn ọba wa ká bẹ̀ wọ́n kó jọ̀ọ́ kó gbàgbé àwọn olóṣèlú are not ready to do anything kọ́ lọ́fẹ́ tí náà ń ṣe yẹn. But àwọn ọba bàbá pé àwọn ọba bí olóṣèlú dá sí bí olóṣèlú ò dá sí o wọ́n ti bá wa pé gbogbo àwọn alágbára tó wà lẹ̀ Yorùbá, babaláwo ni o, onífá ni o, oníṣègùn ni o, ọlọ́sàn ni o, wòlíì ni o, àfáà ni o, táwọn nǹkan àṣírí tó dájú tó wà lọ́wọ́ wọn kàn kó wọn jọ. Gbogbo nǹkan kí nǹkan tó bá lè ṣe láti lè dájú pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó dópin. Èyí tó bá dán o ó mọ̀ pé wèrè pẹ̀lú fẹ́ lọ gbámú. Ìyẹn ló ṣe pàtàkì tá a bá wá ṣe yẹn tán lẹ́yìn gbogbo àwọn jagunjagun tó wà nílẹ̀ Yorùbá, gbogbo ẹgbẹ́ òjò ẹgbẹ́, gbogbo alamọ̀ pé kò sígbà àwọn kankan pé OPC tó OPC dákẹ́ tó bá ti lóyá OPC tó bá ti rí eégún ti lẹ́rẹ̀ nítorí OPC wọn ò fi bá ń kọ́ sí ní. Ìrọ̀sìn nǹkan tó ń gbé dání náà nìyẹn. Àgbàìmọye ẹgbẹ́ tó ti dìde lọ́tún lósì náà tó ń dúró fún ààbò ilẹ̀ Yorùbá. So gbogbo àwọn ẹgbẹ́ yìí kan kó gbogbo àwọn ẹgbẹ́ ìjọ ẹ ṣe pàdé pẹ̀lú wọn. Báwọn babaláwo, àwọn àfáà, àwọn ìmáàmù, àwọn pásítọ̀, àwọn wòlíì, àwọn oníṣègùn, àwọn ọlọ́sàn gbogbo wọn tó bá ti ṣe nǹkan tó lè ṣe sí gbogbo agbègbè tó yẹ kó ṣe sí tó bá lè dé bẹ̀ láti lọ gbé sílẹ̀ láti lọ rí mọ́ bẹ̀. Then àwọn ẹgbẹ́ ta kó jọ ìyàwó bí OPC kọ́ kàtẹ́gbẹ́ jagunjagun tó kù à á dìde pẹ̀lú wọn, à á sì wọn débi gbogbo bí tó máa rí mọ́ wọn lọ rí mọ́ gbogbo ẹ̀, gbogbo tó máa wọn sí wọn lọ wọn sí gbogbo bẹ̀. Ẹ má jẹ́ ká ṣe lọ́rọ̀ yẹ̀yẹ́, ẹ má jẹ́ ká ṣe lọ́rọ̀ àwàdà. Mo bẹ̀ wá, mo fọlọ́n bẹ̀ wá, mo fojú àbẹ̀ wá. Ẹ jẹ́ ká jí gìrì sí kí ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ gbogbo ẹ̀yin orí adé ìwà ìjọ, mo bẹ̀ gbogbo yín. Nítorí bí ìlú ò bá dùn, kò sọ́mọ tálákà tí ò ròde ẹmu o. Wọn ò ní gbèrú ìran Yorùbá látẹ̀yìn o. Àṣẹ ire.
gbogbo ìlú tẹ́ jọba lé lórí, gbogbo agbára tó wà ní ìlú yẹn pátápátá ó gbọ́dọ̀ máa ṣiṣẹ́ fún yín, torí ẹ̀yin àgbàlagbà ní ọba ó ba lé ohun gbogbo, ó ba lórí ohun gbogbo. tó túmọ̀ sí pé gbogbo yín gbọ́dọ̀ pé ayé jọ bá ṣe máa ń ṣe ní OPC. ẹ jẹ́ n sọ fún yín, tí nǹkan bá ní nǹkan kan tó ń jẹ́ bí idán fún, á mú wá sínú ẹgbẹ́, á fi ṣe wá láǹfààní, á fi ta wá lọ́rẹ nínú ẹgbẹ́, gbogbo ẹgbẹ́ á jàǹfààní ẹ̀. tí wọn náà bá ní tiẹ̀, ìwọ náà mú wá, wàá fi ta ẹgbẹ́ lọ́rẹ, gbogbo ọmọ ẹgbẹ́ á jàǹfààní ẹ̀. tí ẹ̀yin ọba náà ẹ ṣe lẹ̀ láàrin ara yín. bàbá rí ọba tó ní agbára kan torí pé ó lè wúlò fún gbogbo àwọn ọba tó kù, kó fílẹ̀ kó fún wọn nídìí ẹ̀, kó ní kálukú náà jàǹfààní ẹ̀. nǹkan tẹ́ fi máa jẹ́ ọba nìyẹn. wọn ò ní bá yín nígbàkúgbà kan bá yín lábo, wọn máa bá yín níbà ọkùnrin ni. eléyìí ó ṣe pàtàkì gidi gan, ẹ dẹ̀ nílò láti ṣiṣẹ́ lórí ẹ̀, torí àkókò ti tó, ta nílò láti gbáradì fún àwọn ẹni bí tí wọ́n á lọ bá wọn ní ọ̀dọ̀ tí wọn, àwọn náà wá sí ilẹ̀ tiwa láti wá yọ wá lẹ́nu. ṣé a tún gbọ́dọ̀ wá gbọ́ pé wọ́n wá sílẹ̀ wọ́n tún wá borí wa, torí wọ́n fẹ́ gba ilẹ̀ wa ni. wọ́n dẹ̀ tó gba ilẹ̀ wa, àwọn tó wà lórí ilẹ̀ yẹn wọ́n á fi wọ́n sínú ìgbèkùn, wọ́n á kó wọn lẹ́rú kán tó lè gba ilẹ̀ wọn. nǹkan tó dẹ̀ fẹ́ ṣe nìyẹn, tó Olódùmarè dẹ̀ ní fún wọn ṣe, tọ́lọ́run ní fún wọn ṣe. but ọwọ́ èèyàn ọba ní kíní ìkù sí, ẹ nílò láti pe ara yín jọ, kẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀, kẹ́dẹ̀ bá ààrẹ sọ̀rọ̀. nǹkan báyìí lẹ́fẹ́ ṣe rí pé agbára àwọn ìjọba ológun ọ̀tá kíní yìí o, a dẹ̀ láwọn ọmọ ogun tí wọ́n lè dáàbò bo ilẹ̀ wa, a fẹ́ gbé ìgbésẹ̀ lórí ẹ̀, àtìlẹ́yìn ìjọba nílò lọ́dọ̀ tiwọn. lórí ìpàdé táwa tí wọ́n bá ti jọ ṣe, ẹ lọ gbé bá ìjọba àpapọ̀, ẹ gbé bá ìjọba ìpínlẹ̀, ẹ ṣèpàdé, àwọn kan bá lè ṣe fún yín lórí ẹ̀, wọ́n á ṣe fún yín, iṣẹ́ á dẹ̀ bẹ̀rẹ̀. ṣùgbọ́n ọ̀dọ̀ tí ló kù là á fẹ́ kàṣẹ ti wá, a fẹ́ kó wá lọ́dọ̀ ìjọba àpapọ̀, a dẹ̀ fẹ́ kó wá láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀. a fẹ́ kàn rí wípé ó ní ìyà tí ẹ kọ sí wa, tí ẹ kọ sáràlú, ó dẹ̀ ní ipa tí ẹ gbọ́dọ̀ máa kó gẹ́gẹ́ bí ọba tí ẹ jẹ. òun ni mo fi ń bẹ̀yìn, mo fún wọn pé ọwọ́ èmi jù ẹ, ìwọ jù mí lásìkò yìí, ẹ jẹ́ ká gbé tìṣẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ ká wá bí ààbò tó péye bó ṣe máa wà lórílẹ̀‐èdè wa. ẹ fi fẹ́ lò, ẹ jọ ń torí ti Ọlọ́run, mo fọlọ́run bẹ̀yìn, mo fojú àbẹ̀yìn. kò sọ́ba kankan tó máa kúrò nílùú ẹ̀ tó máa lọ sílùú gbòmí láti lọ pàṣẹ, kò ṣeé ṣe. gẹ́gẹ́ bí ìmọ̀ràn Adésọpé sí ìjọba àpapọ̀, gbogbo ọdẹ àdúgbò, ẹgbẹ́ OPC Reformed àti gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n wà lágbègbè kọ̀ọ̀kan àti gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n wà lágbègbè kọ̀ọ̀kan ni wọ́n mọ àwọn agbègbè ọ̀hún dunjú. nítorí náà kíjọba àpapọ̀ ṣàmúlò wọn. bákan náà ni kí wọ́n fọwọ́ sí ọlọ́pàá agbègbè, kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ní kíákíá, nítorí pé ẹni tó bá mojú ògùn náà ló ń pa bìnírè. ẹ gbọ́. gbogbo àyídáyidà àgbègbè wọn ni wọ́n mọ̀ pátápátá. nítorí náà kò síbi tí ọ̀daràn tàbí afurasí lè farapamọ́ sí tí wọn kò ní yọ́ jáde bí ìjìgá.